ẹ jẹ́ kí a ṣe wá sí níwọ̀n bá ráńpẹ́ fún ara wa kí máa fi àsìkò sọ fún gbogbo lébi pé àwa missioners a ní ìjókòó kan láti attend lẹ́yìn àsàlátù eléyìí ọ̀fà tí ó fi jẹ́ pé gbogbo ohun tá a fẹ́ ṣe níwọ̀n bá ṣókíṣókí náà ni ó máa jẹ́ a nídìí láti pàdé èyí iṣẹ́ kan wà tí chairman rán wa Ọlọ́run fún wa níṣẹ́ náà jẹ́ bí a ṣe wá fẹ́ bára wa sọ̀rọ̀ Ọlọ́run àbí Ọlọ́run nínú ńlá rẹ̀ ọba tó ní ọ̀rọ̀ ọ̀hún Ọlọ́run sí inú ọ̀run wíwí fún wa ibi tí a fẹ́ lọ nínú ìwé mímọ́ nínú Al-Qur'an Al-Karim kò kì í ṣe ibi tí ó ṣàjòjì sí ẹnì kọ̀ọ̀kan wa ibi tí a bá rẹ̀ dáadáa ni tí ẹnì kọ̀ọ̀kan wa máa ń kà láti gbàdégbà mo bá ní kí n dárúkọ rẹ̀ kí n sọ pé Suratul Ma'un ọ̀kan nínú àwọn súrà tí ó wà ní orí ètè ọ̀pọ̀lọpọ̀ ẹnì kọ̀ọ̀kan wa ní oní chapter 107 of the Holy Quran eléyìí tí gbogbo wa mọ̀ sí ara'ayta alladhi yukadhibu bid-din kí a tó bọ́ síbi súrà yìí ní sísàlàyé rẹ̀ a fẹ́ sọ fúnra wa wípé ọ̀rọ̀ Ọlọ́run ní súrà náà tí ò sí iyèméjì ńbẹ̀ tọ́lọ́run fi ń wọ́ọ̀nù àwa mùsùlùmí pàápàá jùlọ ọ̀rọ̀ náà ọ̀rọ̀ Ọlọ́run tá a wí dojúkọ àwa kírunkírun ó dojúkọ àwa tí a gbọ́lọ́run gbọ́ tá a mọ Ọlọ́run lọ́kan nínú Al-Qur'an Al-Karim méjì ló pín sí èyí tọ́lọ́run fi dojúkọ àwọn kèfèrí pọ́nbélé àti èyí tọ́lọ́run fi dojúkọ àwa mùsùlùmí pọ́nbélé bóyá tí mo bá fi kẹta kún kí n sọ wípé èyí tọ́lọ́run fi dojúkọ gbogbo èèyàn lápapọ̀ sí Ọlọ́run ló dá mùsùlùmí Ọlọ́run ọba yìí kan náà ló dá kèfèrí Ọlọ́run ọba kan náà ló wá dá gbogbo wa tí a wà lẹ́yìn abẹ́ umbrella pé ọmọnìyàn ni wá Ọlọ́run á pè wá ní yá ayyuhan nas ẹ̀yin ọmọnìyàn dọ́mi Ọlọ́run á ní yá ayyuhal kafirun ẹ̀yin kèfèrí dọ́mi Ọlọ́run á sì máa sọ pé yá ayyuhal ladhina amanu mo pè yín tẹ́ nígbàgbọ́ òdodo nínú èmi Ọlọ́run àwa fi ọpẹ́ fún Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ látara wípé ọkà wa kúrò àwọn tí wọ́n nígbàgbọ́ nínú rẹ̀ Ọlọ́run má yẹ ẹsẹ̀ wa kúrò ní ojú ọ̀nà tọ́lọ́run títí láíláí tá a fi lọ bá Ọlọ́run ọba pàdé súrà náà gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa kò kì í ṣe súrà tó gùn bí tí ò ti mọ ìwọ̀nba ọ̀rọ̀ tí a fẹ́ sọ nípa rẹ̀ látara pé a ní lè gba táìmù wa lénìí ìwọ̀nba ọ̀rọ̀ ń wù mí kẹ́nìkọ̀ọ̀kan wa ká dẹ́tí gbọ́ ká farabalẹ̀ gbọ́ kí a sì gbọ́ ní àgbọ́ wọlé kí a má gbọ́ ní àgbọ́ gbọ́n sínú nǹkan tí Ọlọ́run ń ṣàlàyé fún wa ń bẹ nǹkan tó ṣe pàtàkì púpọ̀ ni nǹkan tí ó súnmọ́ ká sọ pé nìkọ̀ọ̀kan wa a máa kọlù a máa rọ́lù a máa kọsẹ̀ ń bẹ̀ láti gbàdégbà pàápàá jùlọ tó bá ní í ṣe pẹ̀lú ìrun kíkí ìrun lọ́dọ̀ mùsùlùmí nǹkan ojoojúmọ́ ni ọ̀ranyàn ojoojúmọ́ ni ọ̀ranyàn ilẹ̀ ò gbọdọ̀ mọ́ báyìí kó má bá mùsùlùmí láyé kí mùsùlùmí ọmọ ṣe ní ọ̀ranyàn ìrun bí ọ̀rọ̀ bá wá jẹpọ̀ mọ́ ìrun ó tó kí ẹnì kọ̀ọ̀kan wọ́ kọtí ká kọtí sí dáadáa ká dẹtí ká gbọ́ wọlé Ọlọ́run dákun ṣe ní èyí tí ó wúlò fún ẹnì kọ̀ọ̀kan wa ọ̀rọ̀ Ọlọ́run tí a wí chapter 107 of the Holy Quran Suratul Ma'un lọ́ni a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim ara'ayta alladhi yukadhibu bid-din fadhalika alladhi yad'u al-yatim wa la yahuddu ala ta'amil miskin fawailun lil musallin الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. Inshallah, we are going to give you the message in brevity at the end of this present explanation. I'm talking to Sister Habiba. I can see you chatting to us. We will give you the English translation then after. Ọlọ́run ọba ń bá wa sọ̀rọ̀ nínú súrà yìí. lọ́ni ara'ayta alladhi yukadhibu bid-din wà nábì mi ò rí nínú àwọn ọmọlẹ́yìn rẹ̀ àwọn tí wọ́n máa dẹtí gbọ́rọ̀ rẹ̀ ẹni náà tí máa pe ọ̀rọ̀ ẹ̀san nírọ́ ọ̀rọ̀ ẹ̀san ọ̀rọ̀ ọjọ́ gbéǹde ọjọ́ ẹ̀san tá à ń pè ní ọjọ́ gbéǹde al-qiyama ò rí ẹni náà tí máa pe ọ̀rọ̀ ọjọ́ ìgbéǹde nírọ́ fadhalika alladhi yad'u al-yatim Ọlọ́run ní irúfẹ́ ni bẹ́ẹ̀ ẹni tí máa pa ọmọ òrukàn tí ò ní tọ́jú ọmọ òrukàn gbogbo wa láti mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tí ajẹjọ máa ń kà sínú Al-Qur'an Al-Karim wípé Ọlọ́run wa máa tẹnu mọ́ ọmọ òrukàn púpọ̀ nínú Al-Qur'an Ọlọ́run sọ fún gbogbo àwa tá a ti dàgbà tá a ti tójú bọ́ wípé ọ̀ranyàn kan ń bẹ lọ́rùn wa ọ̀ranyàn ní gbogbo ìgbà tí bí a bá ti bára wa gbogbo bí a bá rìn dé
tá a bá ti gbọ́ pé ọmọ òrukàn wà ńbẹ̀ ọ̀ranyàn ni lókè orí wa láti mójútó ọmọ òrukàn. Ọlọ́run wá ń sọ nínú àyà kejì pé fadhalika alladhi yad'u al-yatim, ẹni tí ó ń pe ọjọ́ ìṣirò iṣẹ́ ọjọ́ ẹ̀san tí ó wà lẹ́yìn tá a bá kúrò láyé, ẹni tí ń pe ọjọ́ bẹ́ẹ̀ nírọ́, òun lẹni tí pa ọmọ òrukàn tí láì tọ́jú ẹ̀, òun lẹni náà tí dágunlá ọmọ òrukàn, òun lẹni náà tí kò kí ń bìkítà nítorí bá wù kó ṣe ọmọ òrukàn lẹ́gbẹ̀ẹ́ òun. A gbọ́dọ̀ kálá ọmọ òrukàn bíi tí ò ti ma. Ọmọ òrukàn lọmọ tí ò ní òbí láyé má, ọmọ kékeré ni kò sí lóbí láyé má, yóò kún fún ìrànlọ́wọ́ tí ó máa wá káàkiri lórí jíjẹ, lórí mímu, lórí ibi tí ó sùn, lórí aṣọ tí ó wọ̀, lórí iṣẹ́ tó fẹ́ ṣe. Ọlọ́run ọba ló sì, ẹnìkankan kì í gbẹ̀mí bí ò ṣe Ọlọ́run. Àyè kò ní bàbá àti ìyá láyé má rẹ̀, kò sẹ́yìn bọ́lọ́run ṣe tó, bọ́lọ́run ṣe fẹ́, nínú ètò Ọlọ́run ló wà. Ètò Ọlọ́run tá a wá wí nígbà míì a máa dùn mẹ́dà nínú. Ètò Ọlọ́run nígbà míì a máa kan ní ọkàn ẹ̀dá. Ọlọ́run ọba tí ó wá ṣe bẹ́ẹ̀ fọmọ náà tí ó máa bà nínú jẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan, ó wá fi ṣe àdánwò fáwa tí a jù lọ, tí a ti tójú bọ́, tí a ti ní gbogbo ntọ́ yẹ ká ní, tá a sì dàgbà wípé irú ọmọ bẹ́ẹ̀ ká ṣe ìṣirò rẹ̀ mọ́mọ. Ọlọ́run ní ẹni tí ó ń pe ọjọ́ ẹ̀san nírọ́ lẹni tí ó máa ń pa ọmọ òrukàn tí ò ní mójútó. Wala yahuddu ala ta'amil miskin. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ náà lẹni tí kò kí ń ṣe oníṣe rẹ̀ lójú kòkòrò, kò sì ní ṣe ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ lójú kòkòrò lérí wípé ẹni tí bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wa tọ́jà láì ní àárán lọ́wọ́ ni. Ọlọ́run ṣe ń dárúkọ ọmọ òrukàn nínú súrà Al-Qur'ani yìí, bẹ́ẹ̀ náà lọ́lọ́run dárúkọ àwọn atẹ́wọ́gbọrẹ al-miskin, àwọn aláìní. Ọlọ́run ní rọni lọ́rọ̀ huwa alladhi aghna wa aqna, Al-Qur'ani sì wínú. Huwa alladhi adhaka wa abka. Gbogbo ìgbà tẹ́ ẹ bá rẹ̀ ń tọrọ ọ̀rọ̀, ọ̀dọ̀ Ọlọ́run lọ́rọ̀ ti dọ́dọ̀ rẹ̀. Ọlọ́run ro ọ̀rọ̀ ro ni. Nínú plan Ọlọ́run, nínú kádàrá Ọlọ́run fún ni pé òun ṣe ni ọlọ́rọ̀. Ọlọ́run sì tún sọ ẹni tí ẹ tún bá ayọ̀ ọkàn nínú ọ̀rọ̀ rẹ̀, òun Ọlọ́run náà lòun ṣe ayọ̀ ọkàn sí ọkàn ẹ̀dá tó ń dá. Ọlọ́run sẹ́ni kọ̀ọ̀kan wá ní ẹni tí ó ní ayọ̀ ọkàn. Òun Ọlọ́run àdàhákà, òun lòun pa ẹni tẹ́ ẹ bá rí tí ń rẹ́rìn, òun lòun pa lẹ́rìn. Wá àbùká bẹ́ẹ̀ bá rí tẹ́lòmí ń sunkún, kò yẹ kò gbò lẹ́yìn òun Ọlọ́run. Àápanilẹ́rìn, àápanilẹ́kún, ara ṣe Ọlọ́run ni. Àárọ̀ni lọ́rọ̀, àáṣe ni ní alárísìkí píntí, lára aṣẹ́ tọ́lọ́run máa ṣe ni. Abẹ́ Ọlọ́run nínú ọlá ńlá rẹ̀, ọba tá a ròyìn ìròyìn rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, a fi ròyìn ẹ̀, àwa fi ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ kó ṣe ẹnìkọ̀ọ̀kan wa lọ́lọ́rọ̀. Ọlọ́run mọ̀ sí alárísìkí kékeré. Ọlọ́run wá ń sọ fún Ànábì rẹ̀ wípé èèyàn tó pe ọjọ́ ẹ̀san nírọ́ lẹni tí ó dágunlá ọmọ òrukàn, kò máa sí ọmọ tá a máa gbaládọ́ Ọlọ́run lára ẹ̀, tá a ràn án lọ́wọ́ ní gbogbo èyíkéyìí ìrànlọ́wọ́ tí máa ń bẹ ní kápá wa. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kan náà lẹni tí ò kì í ṣe ojú kòkòrò lọ síbi kó fún aláìní lóúnjẹ, kò ní ṣe rẹ̀ lójú kòkòrò bẹ́ẹ̀, kò sì ní sọmọnìkejì rẹ̀ lójú kòkòrò bẹ́ẹ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ ní tẹ́ lẹ́fàn tẹ́ sì lè kanná, ẹ máa ran àwọn aláìní lọ́wọ́. Ìyẹn ṣe irú wọn bẹ́ẹ̀ lójú kòkòrò ni. Lẹ́yìn tí wọn náà bá ń ṣe bẹ́ẹ̀ tán, ó tún sọ bẹ́ẹ̀ fún àwọn èèyàn bíi tiẹ̀. Lọ́ni fawailun, ìbínú òun Ọlọ́run ó máa bẹ fáwọn kan. Àwọn wo ni? Lil musallin, fáwọn kan tí wọ́n láwọn ń kírun. Ìbínú òun Ọlọ́run yóò máa lẹ́tọ̀ọ́ sáwọn kan tí wọ́n láwọn ń kírun, níbi tí ọ̀rọ̀ tí ò ti rẹ́rìn nìyẹn. Àwọn kan tí ò kì í ṣe ara wa, tí ò kì í ṣe mùsùlùmí, wọn á máa ka àyà yìí ní gàbádá àyà yìí nìkan, wọn á fáyọ bí ẹni pé Ọlọ́run ti máa sọ̀rọ̀ bọ̀ kó tó kan àyà yìí, bí ẹni pé Ọlọ́run ò sì tún sọ̀rọ̀ lẹ́yìn àyà yìí. Àwọn wàá fa ọ̀gangan ìbínú Ọlọ́run bẹ́ẹ̀ lérí àwọn kan tí wọ́n láwọn ń kírun, wọ́n bá fa ayọ̀, wọ́n bá máa fi kọlu àwa mùsùlùmí. Wọ́n ní Ọlọ́run gan ló ń bínú sí ẹ̀yin tẹ́lẹ̀ ń kírun, kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n wà gàbàgebè ni, wọ́n wà mùnáfìkì ni. Bí èèyàn bá gbọ́rọ̀ yé dáadáa, yóò mọ̀ wípé ọ̀rọ̀ ẹyọ kan ò ṣeé fàyọ nínú gbogbo odidi ọ̀rọ̀ tọ́lọ́run sọ. Ọlọ́run ní ìbínú òun Ọlọ́run yóò máa bá wọn kan tí wọ́n ń kírun. Ó wá ṣàlàyé rẹ̀ síwájú sí i. Lọ́ni alladhina hum an salatihim sahun. Àwọn wo la ní ìbínú Ọlọ́run ó máa bá ní àwọn tí máa kírun, àwọn tí máa gbàgbéra lórí ìrun kíkí wọn. Wọ́n á gbàgbé ara wọn wípé wájú Ọlọ́run làwọn ń bẹ báwọn ṣe ń kírun yẹn. Mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin wa, odidi ọ̀rọ̀ ní ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká mọ̀ ọ́ ní ọ̀rọ̀ pàtàkì. Ẹ jẹ́ ká fi sí òkà àyà wa níbi tá a ti ní máa gbàgbé wípé kálá fẹ́ kírun, ká kírun
ìnìkan k'Ọlọ́run fẹ́ lò lára wa bí kò ṣe pé ká kí pẹ̀lú májẹ̀mú bá a ṣe kí. Ọlọ́run fẹ́ ká tẹ̀lé òfin níbi ìrun kíkí. Ó fẹ́ ká tẹ̀lé májẹ̀mú gbogbo májẹ̀mú ìrun kíkí ká tó ríra wa lẹ́ni tí ń kírun níwájú Ọlọ́run k'Ọlọ́run ó tó lè gbà wá lẹ́rú tí ń kírun níwájú òun Ọlọ́run. Ọlọ́run ọba tó dá wa, tó dá ayé, tó dá ọ̀run, tó dá gbogbo nǹkan tá a fojú rí àti tá a fojú rí. Tó bá ní ká sin òun, tó wá fi oríṣiríṣi májẹ̀mú conditions tó gbé kalẹ̀ lérí ipá ìjọsìn fún Ọlọ́run tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ọba yìí ó tó bẹ́ẹ̀ ó sì jù bẹ́ẹ̀ lọ. Kìí sọ ọba tá a lè máa sìn pẹ̀lú fẹ́ẹ́nú, pẹ̀lú bá a bá ṣe fẹ́, bá a bá ṣe rò ó. Ọlọ́run ọba tó ní ká sin òun ó gbé gbogbo májẹ̀mú kalẹ̀. Gbogbo ohun tí ó lead wa guidelines. Ẹ wo ìjọba odidi orílẹ̀-èdè kan tí wọ́n bá dé pẹ̀lú òfin tí wọ́n gbé oríṣiríṣi guideline kalẹ̀. Ta ni ẹrú tí ń bẹ nínú ìlú, ta lẹrú ẹrú Ọlọ́run kan tí ń gbé nínú ìlú bẹ́ẹ̀ tí ó sọ pé òun fẹ́ kọtí ikún tí ń tíjọba ìlú wí. Èyí tí wọ́n wí fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí, bó bá fẹ́ wọ ibì kan àfi kó lo face mask, bó bá fẹ́ ṣe kinní kan àfi kó ṣe báyìí, bó bá fẹ́ ṣe kinní kan àfi kó ṣe báyìí. Ta ni nínú wa ló lórí lọ́rùn tó sì ní orí láyà tó fẹ́ sọ wípé òun fẹ́ ṣe ń tó yàtọ̀ sí tíjọba ń fẹ́? Bọ́wọ́ ìjọba, òfin ìjọba bá tẹ̀ ẹnìkan ò ní ṣàánú ẹ̀ tí ẹ ó banu. Báyìí náà la gbọ́dọ̀ máa rò ó pẹ̀lú Ọlọ́run ọba oníkẹ́, ọba aláàánú. Ọlọ́run ṣe jọba aláàánú tó sì jọba oníkẹ́ tó. Ó gbé ìkẹ́ àti àánú rẹ̀ sí abẹ́ àwọn májẹ̀mú kan. Bẹ́ẹ̀ bá ṣe báyìí ẹ rí ìkẹ́ mi. Bẹ́ẹ̀ bá tún ṣe lọ́nà tó yàtọ̀ sí bẹ́ẹ̀ ẹ rí iye mi Ọlọ́run. Ọlọ́run a bẹ̀ ọ́ nínú ọlá ńlá rẹ̀ àfi tó títóbi rẹ̀ bẹ̀ ọ́. Ọlọ́run má ṣe wá dẹni ìyà rẹ̀. Gbogbo èyí tí ó jẹ́ àrí ìkẹ́ àti àánú rẹ̀ ní kó jẹ́ kó máa tìka lára rẹ̀ tọ́ wa sí ojú ọ̀nà rẹ̀. Èyí tí ó jẹ́ àríyá rẹ̀ lọ́rọ̀ sísọ ni, níwà wíwù ni, kódà lẹ́sìn náà ni Ọlọ́run má jẹ́ bá wọn ṣe, Ọlọ́run má jẹ́ bá wọn rawọ́ lé. Eléyìí ó máa sọ fún gbogbo wa tá à ń gbọ́rọ̀ yìí wípé fawailun lil musallin alladhina hum an salatihim sahun. Ọlọ́run ò béèrè ká kírun níwájú òun nìkan mọ́. Ó béèrè lọ́wọ́ wa pé ká kí pẹ̀lú òfin, pẹ̀lú ẹ̀tọ́, pẹ̀lú májẹ̀mú. Májẹ̀mú ni àkọ́kọ́, májẹ̀mú ni wípé ká kí consciously, with the consciousness of Almighty Allah. Ká fi Ọlọ́run sí ọkàn àyà wa. Ká má gbàgbé ara wa lórí ìrun, bèlè pa gbàgbé Ọlọ́run tá a wà níwájú rẹ̀. Hadith Ànábì wa kan sallallahu alayhi wa sallam. Ó ní tẹ́rù Ọlọ́run bá ti gbé kámà tí ń sẹ́ Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammad rasulullah, hayya ala salah, hayya ala falah, qad qamatis salatu, qad qamatis salah, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah. Ìkámà lẹ́rù Ọlọ́run gbé yẹ. Èèyàn tí ń gbé ìkámà lẹ́ni tó wà nínú ro níwájú Ọlọ́run ọba rẹ̀ pé mo fẹ́ kírun. Bó bá sì ti wí kíní tán, àníyàn wáyé lórí ẹ̀mí ẹ̀ pé mo fẹ́ kírun òun báyìí ní jẹ́jẹ́ nínú ọkàn lọ́hùn. Bó bá ti ṣe yẹn tán, ìtì tẹ̀lé ni Allahu akbar. Yóò ṣe tá à ń pè ní takbiratul ihram. Kábàrà ìpìlẹ̀, kábàrà àkọ́kọ́ tá a ṣe nínú òun. Wíwí tá a bá ti wí gbólóhùn Allahu akbar tá àkọ́kọ́ òun, ìyẹn tún sọ̀rọ̀ máa ń fẹ́ ṣẹ̀dá Ọlọ́run. Ìyẹn sì dá ẹ̀dá Ọlọ́run lésì ọ̀rọ̀ tó bá sọ mọ́. Ó ti wà níwájú Ọlọ́run ọba rẹ̀ nu. Ànábì Ọlọ́run sallallahu alaihi wasallam wa sọ nínú àdìsí náà wípé ẹrú Ọlọ́run tó gbé kámà tán, tó wí Allahu akbar ti pìlẹ̀ tán, tó ti wà níwájú Ọlọ́run ọba rẹ̀. Ọlọ́run ni ana muqbilun, èmi Ọlọ́run náà ti dojú kọ ẹrú mi. Bírú ẹrú bẹ́ẹ̀ tí máa wá ń wò yín, tí ń wọ̀ ọ̀hún, tí ń wọ̀ tún, tí ń wò sí, ní ń wòkè, ní ń wọlẹ̀. Bó bá ṣe bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́, Ọlọ́run á ní òun bùn nìyẹn. Ẹrú mi ṣe bẹ́ẹ̀ mi Ọlọ́run lọ wá bá. Ẹrú mi ọtí dàníyàn pọ̀ fẹ́ kí èmi Ọlọ́run, ó ti wà pẹ̀lú ẹ. Kí náà tún wò lọ́tún, kí náà tún wò lósì tó ju èmi Ọlọ́run lọ. Nǹkan kan tó náà ní lẹ́yìn èmi Ọlọ́run ni tọ́n tún náà ní rẹ̀ pẹ̀lú sísíjú ọ̀tún, sísíjú òsì. Ọlọ́run ọ̀fẹ́ bí tí wù tí máa Ọlọ́run náà ni Ànábì Ọlọ́run sọ fún wa yẹn. Ọlọ́run ọba yẹn ọ̀fẹ́ kẹ́ wà nínú òun, kẹ́ máa wò yín, kẹ́ máa wọ̀ ọ̀hún, kẹ́ máa wọ̀ tún, kẹ́ máa wò sí, kẹ́ máa wòkè, kẹ́ máa wọlẹ̀, kí náà tún wá káàkiri. Ó ti wà níwájú Ọlọ́run ọba tó ṣẹ̀dá rẹ̀, tó ṣẹ̀dá gbogbo tó ń wò káàkiri. Bẹ́ẹ̀rù Ọlọ́run bá wá tún síjú, tí tún síjú wo bí síjú wọ̀ ọ̀hún lẹ́lẹ́ẹ̀kejì. Wọ́n ní hadith Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run yà kájú tiẹ̀ kú lára ẹ̀. Ọlọ́run ọba máa sọ fún wípé tó ajẹ́ wípé ó ti ṣetán láti dojú kọ mí. Èmi rò pé ó ti dojú kọ mí, lọ fi gbé kámà, lọ fi dàníyàn kó fẹ́ kí èmi Ọlọ́run. Nǹkan míì tún tóbi jù mí lọ́rùn ló kan àyà rẹ̀, tó ń tún wò lọ́tún, tó ń wò lósì. Jàmá, májẹ̀mú yẹn ẹjẹ́ á máa mú ṣẹ. À ń kírun ní jàmá ni, à ń kírun ládàkí ni, ẹjẹ́ á máa mú májẹ̀mú iṣẹ́. Pàápàá jùlọ tí wọ́n ń pè nírun, Ọlọ́run gbà ni o, Ọlọ́run ò gbà ni o lọ́wọ́ ẹrú, àlétí mọ́. Ó dijọ́ ẹ̀san. Àmọ́ kíní kan máa fi alọ́kàn balẹ̀ pé Ọlọ́run gbà, kí ni nǹkan ọ̀hún? Ìní wípé tá a bá mú gbogbo májẹ̀mú rẹ̀ pé
ọ̀kan pàtàkì jùlọ nínú májẹ̀mú òun kíkí ni pé ká dọkàn sọ́dọ̀, ká da orí ọkàn wa sọ́dọ̀ Ọlọ́run. Bá a bá yìí ti da orí ọkàn wa sọ́dọ̀ Ọlọ́run, oríkèéríkèé ara ò ní máa ṣe tó wù ú. Ọkàn wa tó capture gbogbo ara, tó captivate gbogbo ara wa. Ọkàn wa tó jẹ́ pé òun lọ̀gá nínú gbogbo ara wa yìí, tá a bá ti da orí rẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa, tí a fi ìmọ̀nù wa nìkan tì sọ́dọ̀ rẹ̀, òun la dojúkọ, òun là ń ka ayé Al-Qur'ani tá ń ka látòrí Suratul Fatiha tá a fi kírun, òun là ń ka níwájú rẹ̀, tọ́kàn wa sì ṣọ̀kan níwájú rẹ̀, gbogbo ara náà máa tẹ̀lé ọkàn ni. Bá a bá mú májẹ̀mú iṣẹ́, ọ̀kan nínú àwọn tí wọ́n máa fi alọ́kàn balẹ̀ ni pé mo tẹ̀lé májẹ̀mú Ọlọ́run lórí bí wọ́n ṣe kírun, Ọlọ́run ó gbà á, ọkàn wa ọ̀rọ̀ mọ́ gbígbà rẹ̀. Àmọ́ ńgbà tó o bá tẹ̀lé májẹ̀mú, ọ̀dọ̀ràn yẹn fọlọ́run kọ́ taari rẹ̀ kó ti dànù, fọlọ́run ó jù ú ṣe ń tàn láyà, pàápàá jùlọ níbi tọ́lọ́run ti ń sọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ rẹ̀ nínú ayé Al-Qur'an chapter 107. Kìí sàdísà nábì là ń kà yìí o, ayé Al-Qur'an là ń kà yìí o, Ọlọ́run fúnra ara rẹ̀ ní sọ̀rọ̀ wípé ìbínú èmi Ọlọ́run máa bá wọn kan tí wọ́n láwọn ń kírun. Ọlọ́run wá ṣàlàyé rẹ̀ síwájú, ó ní alladhina hum an salatihim sahun. Àwọn wo ni àwọn tá a wí náà? Làwọn tí máa gbàgbé ọkàn, máa gbàgbé ara. Wọn a máa kírun, wọn a máa ronú kan gbogbo nǹkan tí ó yẹ kí wọn ronú kan mọ́. Pé ṣọ́ọ̀pù lẹ́lòmíì ti kúrò tó ti wá kírun mọ́sálásí, àbí nínú nǹkan kan tí ń ṣe, àbí nǹkan míì tí ó dojúkọ, ló kúrò nídìí rẹ̀ tó fi tásìkò òun fi tó ti fi ń kírun, ọkàn rẹ̀ ó tún padà sí tó ṣe kẹ́yìn yẹn. Àbí owó kan ní ń ṣírò, kó tó tásìkò òun tó yóò tún máa fọkàn ṣírò owó ńlọ lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn ọmọ tí gba owó ti yá àbẹ́jì, ọmọ kú owó ti yá kínní, tó wọn ti fi kún owó yìí, ọ̀dà bóun bá ti kírun ìdá tó wọn ti sálámà tán kó wọn wá pè é, kó wọn gba owó tiẹ̀, kó wọn má bàa gbàgbé gbogbo ohun tí ń ṣe lórí ìrun yẹn, tí ń fọkàn rò lórí ìrun, kì í jẹ́ k'Ọlọ́run gba ìrun, yìí sì máa fà á tẹ́dọ̀ Ọlọ́run fi gbàgbéra lórí ìrun. Iná ẹlòmíì ó kì méjì ní ọba rò pé mẹ́ta ló ń ti kí, ẹlòmíì orí ìkẹta lọ́wọ́, orí rákà kẹta ní ọba tó máa fi sínú ọkàn yìí pé ẹlẹ́ẹ̀kejì ni, n tí ò jẹ́ kọ́kàn papọ̀ kọjá nǹkan kan ju wípé ẹ̀mí rẹ̀ ń stray around, ẹ̀mí ń lọ ń bọ̀, kò dúró níwájú Ọlọ́run ọba tí ọba rẹ̀. Ẹnì kọ̀ọ̀kan wa ẹja lọ mú ẹ̀kọ́ yẹn pẹ̀lú ìrun wa kíkí níwájú Ọlọ́run ọba tá ń kí. Ọlọ́run ó gba ìjọsìn wa, Ọlọ́run ó gba ìfararalẹ̀ wa, Ọlọ́run ó gba ìjírẹ̀bẹ̀ wa tọ̀sán tòru. Mùsùlùmí àwa la mọ̀ wípé dídá tọ́lọ́run dá wa sáyé, ó dá wa nítorí ìjọsìn. Ọ̀kan pàtàkì nínú ìjọsìn tá a sì wá ṣe bó ṣe pọ̀ tó láyé hun, ìjọsìn Ọlọ́run ò ṣe é kà tán, torí pé gbogbo ohun tí wọ́n bá ti pè ní dáadáa ṣíṣe ó bọ́ sábẹ́ ìjọsìn Ọlọ́run. Gbogbo ohun tí wọ́n bá ti pè ní ká jìnnà sáburú ó bọ́ sábẹ́ ìjọsìn Ọlọ́run. Ẹ̀rí pé a lè ṣe ìṣirò rẹ̀ tán. Ọ̀kan pàtàkì nínú ìjọsìn wa ni ìrun kíkí. Ànábì Ọlọ́run sallallahu alaihi wasallam ó ní man aqama salata faqad aqama ad-dina wa man taraka salata faqad taraka ad-dina. Ẹni tó bá fi ìrun lẹ̀ tí ò kírun, èyí tó ń ti gbé ẹ̀sìn Ọlọ́run jùlẹ̀ kò ṣẹ̀sìn tọ́lọ́run ti torí ẹ̀dá. Ẹni tí bá gbé ìrun dúró tí kírun, èyí tó ń ti gbé ẹ̀sìn Ọlọ́run dúró, ẹ̀sìn tọ́lọ́run ti torí ẹ̀dá. Sẹ́ni pé bọ́lọ́run bá gbé ìjọsìn síbi ń tọ́pọ̀, ó tún bá wa súnkì, ó tún bá wa jù sínú tó kéré. Eléyìí ni wípé bá ń bá ti ń kírun yòókù ó sì máa rọ̀ wá lọ́rùn ṣíṣe. Inna salata tanha anil fahsha'i wal munkar. Ọlọ́run ní gbogbo wa àbàjẹ́ tó kúnlé ayé rẹ̀gẹ̀dẹ̀ bẹ́ẹ̀ bá máa kírun ní bọ́lọ́run ṣe ní kẹ́ẹ̀kì, ẹ sì rí i pé ìwà àbàjẹ́ ó máa jájú lẹ̀, ó ti ká lára rẹ̀ ni ó máa drop from you, oní ó máa fi ilẹ̀. Yàtọ̀ sí pé yín gan sá fún ọ náà máa sá fún yín. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ iṣẹ́ ọ̀kan pàtàkì nìyẹn tí ìrun máa ṣe níṣẹ́ lára wa. Ẹnì kọ̀ọ̀kan wa ẹja kírun bí òfin, ẹnì kọ̀ọ̀kan wa ẹja kírun bí májẹ̀mú Ọlọ́run, k'Ọlọ́run lè bá gba ìrun wa. Èèyàn tí ò kírun òkú èèyàn ni. Ẹ bá ní èèyàn wà láyé lókè yẹ̀pẹ̀ ẹ̀dọ̀ Ọlọ́run tí ò kírun wàláhì òkú èèyàn ni. Àwọn Haúsá wọn a máa wí nínú èdè wọn wá ní èkejì ajá. Èèyàn tí ò kírun èkejì ajá. Sọ wá yẹ kó máa fi awí ajá lórí ilẹ̀ Ọlọ́run. Ẹnì kọ̀ọ̀kan wa ẹja mójútó òun kíkí. Bàbá wa ń kí ẹja kí pẹ̀lú ẹ̀tọ́ kó wà níbàámu pẹ̀lú bọ́lọ́run ṣe fẹ́, bá Nábì Ọlọ́run ṣe ròyìn rẹ̀. Ọlọ́run gba ìjọsìn ẹnì kọ̀ọ̀kan wa. Ìparí súrà yìí lọ ní àwọn tá a ní wọ́n ń kírun pẹ̀lú gbàgbéra, alladhina hum yurahun. Àwọn náà lẹ́rìí tí wọ́n máa ṣàṣehàn. Gbogbo tọ́lọ́run fi tì sára wọn ọ̀dà. Gbogbo tí bá máa kírun pẹ̀lú gbàgbéra yóò gbàgbé ọkàn, yóò gbàgbé ara lórí ìrun níwájú Ọlọ́run. Lọ ní alladhina hum yurahun. Àwọn náà lẹ́ẹ̀ máa rí show off nínú ìṣe wọn, nínú characters wọn, nínú behavior wọn. Níta bá ṣe fọ́lọ́run, àyè máa fi ṣe show off, àyè máa ṣe àṣehàn. Ọlọ́run nírú wọn náà lẹ́rìí tí wọ́n máa ṣàṣehàn tí wọ́n ṣe nítorí tọ́lọ́run. Ìparí súrà yìí Ọlọ́run wa yamna'una al-ma'un. Àwọn nǹkan náà lẹ́rìí tí wọ́n máa kọ nǹkan fún ọmọnìkejì wọn, nǹkan lò nítorí wà affordable láti fún ọmọnìkejì. Kí ló Ọlọ́run ní nǹkan báyìí, okay èmi ní gbà wọn náà lọ lò. Gbogbo àwọn nǹkan tó bá wà affordable bẹ́ẹ̀ ni wọ́n ń pè ní al-ma'un. Ọlọ́run ní irú àwọn tá a ní ìbínú Ọlọ́run bẹ́ẹ̀ lé lórí náà làwọn tó ṣe yí pé
wọ́n á kọ nǹkan tó wúlò fún ọmọnìkejì wọn tó fẹ́ lò tí ó tún dá padà. Ẹ fún mi ní bọ́kẹ́tì yín bẹ́ẹ̀ kí n sáré fi bomi. Ẹ fún mi ní gbogbo nǹkan tí ó wà affordable ní ń pè ní ma'un. Wọ́n á tún kọrú rẹ̀ fún ọmọnìkejì wọn láti lò. Gbogbo àwọn nǹkan kéékèèké tí máa jọ pé kéékèèké ni lọ́dọ̀ wa ó tóbi lọ́dọ̀ Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa tí ń ṣòfin. Ọlọ́run ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní ẹrú tí Ọlọ́run ó gba ìjọsìn lọ́wọ́ rẹ̀. Albarka fẹ́tọ́lọ́ ní Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Súrà tí a kà fúnra wa tá a sọ túmọ̀ rẹ̀ chapter 107 Suratul Ma'un. Ẹnì kọ̀ọ̀kan wa ká tún yẹ̀ wò ká lè gbọ́yé ká lè gbọ́wọ́. Ọlọ́run ó gbà ní ìjọsìn fún wa ìjọsìn wa ojoojúmọ́ àti tọ̀sọ̀ọ̀sẹ̀ àti tóṣooṣù àti tọdọọdún àti ti kọ̀kọ̀ àti ti bàbá. Ọlọ́run ó dá wa lóhùn ìbéèrè wa yóò sì jọ àánú rẹ̀ wò wá o. Àlékún àánú Ọlọ́run àlékún orí Ọlọ́run atọrọ rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa tí à ń sọ tá à ń gbọ́ yìí. Ọlọ́run dákun jẹ́ ká ṣe kòńgé oríire jẹ́ ká ṣe kòńgé oríire láyé àti lálùkìyámà. Rabbana taqabbal minna innaka antas samiul alim wa tub alayna innaka antat tawwabur rahim. Wà bọ́ síbi fìdáwù ṣíṣe ń sìn. Ọ̀kan nínú àwọn àlùfáà wọ́n bá wa sáré ṣàlàyé fún Sister Habiba. Sister Habiba, are you still online with us? Sister Habiba. Sister Habiba Kamara. We have made a promise that inshallah we are going to briefly give the English meaning of what we have read from the Holy Quran, chapter 107, where Almighty Allah is telling the entire Muslims, particularly those of us that observe prayer on regular basis, on daily basis, regularly, punctually. Almighty Allah is addressing us that, oh, my prophet, do you see him who denies the day of judgment? Do you see one of my servants who there resides on the surface of the earth with you, listening to you, listening to the messages you are disseminating to them? Do you see him who denies the day of resurrection, day of reckoning? And Allah goes further to say, is the same servant of us who abandons the orphan, who does not like to relate well with orphans. An orphan, as we all know, is somebody who is deprived of his parents, one who is no longer having his parent by his side again. They have gone. Allah has withdrawn their souls. Allah has called them to himself. Those are the children that will be wandering all around, looking for one help or the other from those that are around them. So Almighty Allah is now telling us, that we should try our possible best to come to the assistance of those orphans. And Allah goes further, وَلَا يَحُضُّ عَلَىٰ طَعَامِ الْمِسْكِينِ. It is the same servant of mine that will not encourage other ones to feed the needy, those people who are in need of one thing or the other, and they reside around them. He is never going to encourage himself to come to their assistance, and he's never going to encourage those around him who are wealthy and rich like him to feed the needy. And Allah goes further to say, فَوَيْلٌ لِلْمُصَلِّينَ. فَوَيْلٌ لِلْمُصَلِّينَ. Allah's wrath is definitely going to be on a number of people that render worship to Allah. They put themselves in salat in front of Allah. They observe daily obligatory prayers. But while they are doing that, الَّذِينَ هُمْ عَنْ صَلَاتِهِمْ سَاهُونَ. They are very neglectful. They are negligent. They are very, very neglectful of all the manners of salat, all the conditionalities of salat. They do not fulfill the conditions that should be upheld when you are observing your salat. Almighty Allah is talking of those that are praying and they are negligent in the cause of their salat. So therefore, every one of us Muslim brothers and sisters, whenever we will be praying, let us be very mindful of ourselves. Let's be mindful of Allah that we are standing in front of, so that Allah accepts it from each and every one of us. And Allah keeps on going, telling us, الَّذِينَ هُمْ عَنْ صَلَاتِهِمْ سَاهُونَ. You shouldn't be negligent of all the normal routines of salat, of all the modus operandi of salat, of all the requisites of salat. You must always fulfill all of them, observe all of them, do them well. And Allah
continues to say, Alladhina hum yurahun. These are the same set of people who are fond of showing off. They are known for showing off. Anything to do for Allah, dedications, devotions, forthcoming from themselves. They like to show other people that this is what I'm doing in front of my God. Allah says we should stop doing all of these. Alladhina hum yurahun wa yamna'un al-ma'un. And further, Allah tells us about them. Wa yamna'un al-ma'un. They refuse. These are the servants of Allah who refuse to offer neighborly needs that their neighbors will always be looking forward to receive from them. They are there to deprive them. They won't give them. And come and see them, they have enough. They even have more than enough. So Almighty Allah is encouraging us here in this chapter that we should try and assist those in our surrounding, in our neighbors, with whatever means that we can afford. If Almighty Allah put more and more of his faith in us, strengthen our faith in him, grant us all that we need to be able to do it well in front of him, so that he will accept it from each and every one of us. We pray Almighty Allah accept all our services. So that is for